أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين तमाम रवायती बादशाह और मौजूद मेहमान और मेरे प्यारे भाइयों और बहनों, अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। Wa-alaikum salam wa rahmatullahi wa barakatuh. Tous les majestés qui sont là, messieurs les maires et leurs majestés, les chefs traditionnels, les chefs des villages, les imams et tous les invités qui sont là, chers sœurs et frères, le calife vous envoie ces bénédictions de la paix. Khalifa àtàwọn ó kí gbogbo ìjọba ní àpapọ̀ pátá ní kíkí ọ̀dá pẹ̀lú ọ̀dá tá máa fi kí arájọ́ àgbẹ̀dẹ̀ àti ọ̀rọ̀ wípé sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ìgbà náà, ó kí àwọn àgbààgbà tí wọ́n bẹ ní gbèrò, àwọn ọlọ́pàá, àwọn ọ̀gá ìwà, àwọn ọ̀gá ìwà, àwọn ìmáàmù wa, ó ti dé lẹ́lẹ̀ pẹ̀lú òfin àwọn aráàlú àti gbogbo àwọn aráàlú òkè tí wọ́n fẹ́ níkàlẹ̀. आप लोगों को यहाँ देखकर इस वक्त मेरा दिल खुशी के जज्बात से लबरेज है। Aujourd'hui, en vous voyant devant moi, mon cœur est inondé de joie. Orí inú ẹni gẹ́gẹ́ bí òun ṣe ní wa níwájú òun yìí, inú òun ọkẹ̀ òun ọkùn fún ìlú. आप लोगों में यकीनन नेकी और शराफत है, जिसकी वजह से अल्लाह ताला ने आपको इस ज़माने के इमाम हज़रत मसीह मऊद और मसीह मऊद अलैहिस्सलाम को मानने की तौफीक अता फरमाई। C'est parce que vous avez un cœur pur, propre et vous êtes sincère en vous-même. C'est pour ça que Allah Ta'ala vous a accepté pour que vous puissiez croire et accepter l'imam Mahdi alayhi salatu wassalam, l'imam de notre temps. Nítorí pé ẹ̀yin jẹ́ ẹjẹ́ olódodo fún ẹ̀mí ara yín, ẹgbẹ́ ẹ̀mí ara yín gbọ́, ẹgbẹ́ wá gbọ́ ọlọ́ọ̀bá pẹ̀lú òtítẹ́ ńlá Muhammad gbọ́, ọkẹ̀ yín mọ́, ẹjẹ́ ọlọ́kẹ̀ dáadáa, ẹjẹ́ oníwà dáadáa, nítorí ẹ̀ lẹ́fi gba ìmáàmù Mahdi, òun ẹ̀ lẹ́fi gbà wá. और आप उन खुशकिस्मत लोगों में शामिल हैं जिनको अल्लाह ताला ने ये तौफीक अता फरमाई कि हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने अपने मेहदी के लिए जो सलाम पहुंचाया था वो आप उस तक पहुंचा सकें। Vous êtes vraiment des gens très chanceux que quand l'imam Mahdi alayhi salatu wassalam est arrivé avec son message, parce que c'était une prophétie du saint prophète Muhammad sallallahu alayhi wa sallam, et ce message est arrivé jusqu'à chez vous ici et vous l'avez accepté. Vous êtes vraiment très chanceux. Wọ́n ní àmàjọ lérí ilé ọ̀pọ̀ ju nígbà tí
Màdí wá tó sì mú iṣẹ́ tí ọlọ́ọ̀bá fi rẹ̀ wá. Màdí yìí tó ṣe pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ti sọ̀rọ̀ nípa Màdí tí pọ̀ yìí. Nígbà tó sì dé tó mú iṣẹ́ rẹ̀ wá jíjẹ́ wáyé. Iṣẹ́ náà wá títí wákè wá ní ìlú wa nù kì í ní àtìbámọ́. Ajólórí ni ọkọ̀ láti ilẹ̀. और जो इस्लाम के अलावा दूसरे मज़हब में से अहमदियत यानी हकीकी इस्लाम में दाखिल हुए हैं, उनको भी अल्लाह ताला ने तौफीक दी कि हज़रत मसीह मऊद अलैहिस्सलाम के ज़रिए हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की गुलामी में आ जाएं। Tous ceux qui ont accepté à travers la faveur divine d'Allah l'imam Mahdi alayhi salatu wassalam, et vous êtes rentrés dans la Jamaat. Aujourd'hui, vous êtes prêts à tout faire, à tout sacrifier que pour la cause d'Allah et de son prophète Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ẹ̀rí rẹ̀ ńlá ńlá lọ́jọ́ fún wa. Àwọn tó ṣe pé láti ara ìmáàmù Màdí yìí, a sì gba iṣẹ́ tí ọlọ́run bá rẹ̀ wá, àgbà wọlé tọ́ àti sòwòtọ́ pẹ̀lú ẹ̀. Ẹ̀rí rẹ̀ lọ́jọ́ fún wa. ये अल्लाह ताला का फजल ही है कि अफ्रीका के दूर दराज मुल्क में एक और फिर शहरों से परे हटकर एक छोटी सी जगह पे वहाँ के रहने वालों को अल्लाह ताला ने तौफीक दी कि जो यहाँ से हज़ारों मील दूर एक आवाज़ उठी थी कि आओ और हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम के झंडे तले जमा हो जाओ और एक खुदा की इबादत करो। आपने उस पर लबैक कहा। Vous voyez la distance qui se sépare d'ici et Qadian en Inde, où il y avait une voix on avait entendu une voix d'ici des milliers de kilomètres qui vous invitait vers l'islam authentique, vers l'islam, un islam de réforme. Et aujourd'hui, voir dans cette grande Afrique que nous sommes, dans un petit village où vous êtes ici, Allah Ta'ala vous a donné cette faveur et vous avez entendu sa voix et vous l'avez accepté. Ça, c'est une grande faveur divine. Wọ́n ní ọ̀rẹ́ ńlá ńlá lọ jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run bá gbé ohun ké ọ̀ṣẹlẹ̀ láti ìlú kẹtí wọ́n pè ní Qadian. Ẹ wo iye àìmọye kìlómẹ́tìrì, àìmọye òǹkà mẹ́lì láti Pakistan tí wọ́n fi Qadian níbẹ̀ tó fi ké ìlú Kùí yìí. Ohun náà jáde. Nígbà tó ń rẹ̀ jáde wá pinnu yẹrẹyẹrẹ wọ́n tẹ ìmọ́lẹ̀ káàkiri títí ìmọ́lẹ̀ náà wá ọwọ́ pè wá ní ìlú Kùí yìí àtìgbàgbọ́ oríire lálọ́jẹ́. अल्लाह ताला ने जिन्हों इंस की पैदाइश का मकसद अपनी इबादत करार दिया है। Allah Ta'ala, il nous a créés pour que nous puissions l'adorer. Que ce soit les hommes ou bien les djinns, nous tous nous sommes appelés à adorer Allah, l'unique Dieu. Wọ́n ní ọlọ́wọ́ ọba ọ̀dá wa sí ayé lọ́sẹ̀ àlùjẹ̀mú pẹ̀lú àwọn ènìyàn àyàfi ká máa jọ́sìn fún òun ọlọ́run wa. इसलिए आप लोग जो अहमदियत यानी हकीकी इस्लाम में दाखिल हो चुके हैं, आपका फ़र्ज़ है कि 5 वक्त नमाज़ों की तरफ बहुत तवज्जो दें। Vous qui ont accepté la Jamaat islamique Ahmadiyya, vous avez un très grand devoir pour l'adoration d'Allah. Vous devez donner une importance capitale dans la prière quotidienne. Allah Ta'ala vous appelle à prier 5 fois par jour et vous devez tout faire pour le faire, pour prier 5 fois par jour. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹgbẹ́ ìsìlámù Ahmadiyya àgbọ́, tẹ́ ẹgbẹ́ ìgbọ́n Ahmadiyya àgbọ́, ó di dandan, ó di túláàsì. Wípé ìran wákàtí márùn-ún ó di dandan fún ẹnì kọ̀ọ̀kan tó ń gba ìjọ Ahmadiyya àgbọ́ lóòótọ́. Ó di dandan kó kí wọn ní ẹ̀ẹ̀márùn-ún lójúmọ́ kan. बच्चे हों या बड़े हों, नौजवान हों या बूढ़े हों, सबका काम है कि अपनी मस्जिदों को आबाद करें। Les grands, les petits, les femmes, les hommes, les jeunes, vous tous, vous êtes appelés à toujours remplir votre mosquée. Il faut que la mosquée ne soit jamais déserte l'heure de la prière. Il y a toujours des fidèles qui sont dedans et pour ça vous devez tout faire pour respecter. Envoyez vos enfants pour la prière et vous-même vous devez vous rendre à la prière régulièrement à la mosquée. Àti ọkùnrin, àti obìnrin, àti ẹnẹdẹ, àti alàgbà inú wa, gbogbo wa pátá àti ọ̀dọ́, ní ọkùnrin, ní obìnrin, ó di dandan lé wa lérí, ó di túláàsì lé wa lérí, wákàtí márùn-ún fún gbogbo ìgbà,
àgbọ̀dọ̀ máa fi mọ́sálásí lẹ̀ lábẹ́ nígbà tí àkókò ìrìn wákàtí bá tó ká mọ̀ bá àwọn jàmáà ní mọ́sálásí ká máa tó àwọn ọmọ wa sọ́nẹ̀ ká fẹsẹ̀ àwọn ọmọdé nẹ̀ nígbà ẹ̀sìn Islam nígbà ìrun kíkí bọ́ inú wọn ṣe ń tẹ̀sìn ó di ọ̀rọ̀ ìyẹ̀lẹ́ wa lórí o. आपके काम या आपकी दूसरी मसरूफियात या और शुगल आपकी इबादत में, आपकी नमाजों की अदायगी में रोक न बने. Vous ne devez jamais laisser des choses mondaines venir dans votre foi qui peuvent vraiment déranger cette foi en Allah. Vous ne devez jamais laisser les choses mondaines gagner le dessus sur votre spiritualité, votre foi. Wọ́n ní gbogbo àwọn nǹkan bèrèbèrè ayé àwọn yìnyín ayé tó ṣe pé gbogbo wa ń lé káàkiri àríkà fún àwọn gbogbo ara tí mo fi jẹ́ yìnyín ayé kò gbọdọ̀ kó wa lókè lọ kúrò níbi ìrètí ọlọ́run ọba gbogbo ẹnì ẹjẹ́ àjù sílẹ̀ ká padà wá sínú ìyè láti fi tọ́sí fún ọlọ́run ọba ní òótọ́. वरना ये भी एक किस्म का मख्फी शिर्क है और अल्लाह ताला को शिर्क बहुत नापसंद है. Et ça aussi, quand vous allez donner l'importance à des choses mondaines, alors ça aussi fait partie de l'idolâtrie. Et Allah n'aime pas l'idolâtrie. Wọ́n ní ká máa nífẹ̀ẹ́ sí ìjẹ àwọn dúkìá ilé ayé ká máa kó nǹkan ilé ayé ká kó sókè ju ọ̀rọ̀ ọlọ́run ọba ó dàbí gẹ́gẹ́ bí kágbé èèyàn ń ṣẹbọ ní ọlọ́run ọba kò sì fẹ́ àwọn olùṣẹbọ. अहमियत कबूल करने के बाद आप लोगों में एक नुमाया तब्दीली पैदा होनी चाहिए. Quand vous avez accepté la Jamaat islamique Ahmadiyya, il faut que vous apportez des changements positifs en vous. Gẹ́gẹ́ bá ti ṣe gba Islam àgbà ìjọ Ahmadiyya gbọ́ pé lóòótọ́ a darapọ̀ mọ́ ìjọ Islam Ahmadiyya ó yẹ ká lè rí ìkọ́ṣe rere àyípadà dáadáa lára ìkọ̀ọ̀kan wa. इबादत के साथ साथ आला अखलाक का इजहार करना भी एक अहमदी के लिए बहुत ज़रूरी है. Vous savez, en acceptant la Jamaat, si vous voulez devenir un homme pur, un homme bien, pieux, alors c'est très important que vous devez faire amener des bonnes pratiques et des bons changements positifs en vous. Wọ́n ní lóòótọ́ ní ẹbá darapọ̀ mọ́ ìjọ Ahmadiyya ẹ sọ̀rọ̀ ayé di mímọ́ ẹ wọ ẹ̀rọ ayé mọ́ lọ lọ́dọ̀ ọlọ́run ọba gbogbo ìwà jákujàku ìwà tí ò fojú mọ́ ìwà àlùfàṣà kò yẹ ká máa bá lọ́wọ́ àwọn tí wọ́n darapọ̀ mọ́ ìjọ Ahmadiyya. Ohun tó dáná ìwà ìkọ́ṣe rere gẹ́gẹ́ bí àdé Muhammad ṣe àwa náà ká sì máa ṣe bẹ́ẹ̀. कभी भी किसी किस्म के लड़ाई झगड़े फितना और फसाद में शामिल न हों. Vous ne devez jamais vous impliquer dans des désordres, dans la guerre, des bagarres, des querelles. Vous devez toujours protéger, c'est-à-dire votre foi que vous avez acceptée, c'est-à-dire la Jamaat islamique Ahmadiyya. Àwọn tó ṣe pé ọgbà Islam Ahmadiyya yìí bọ̀ wọn ò gbọdọ̀ máa bá wọn bí sí ìkí ọba jẹ́ wọn ò gbọdọ̀ máa bá wọn bí ìwà àbàjẹ́ níbi ìwà ọmọkọ́mọkọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ tí ó máa dàrú tí ó máa dàlúrú tí ó máa da ilé rú tí ó máa da àdúgbò rú tí ó máa pín ìjọ tí ó máa pín àwọn èèyàn kẹlẹ̀ yẹlẹyẹlẹ wọn ò gbọdọ̀ bá wọn bí ìkẹlẹ̀. बल्कि हर एक को पता लगे कि अगर कोई शख्स पहले किसी किस्म के झगड़ों में मुलव्वस था भी तो अब अहमियत कबूल करने के बाद वो मुकम्मल तौर पर एक तब्दील शुदा इंसान हो चुका है. Vous savez que même si vous étiez une personne qui aimait se quereller, se bagarrer, faire du désordre, mais quand vous avez accepté la Jamaat islamique Ahmadiyya, il faut que les gens puissent voir qu'il y a effectivement un changement positif en vous, sinon ce n'est pas la peine. Wọ́n ní lóòótọ́ kátẹ̀sẹ̀ pé ànìkọ̀ọ̀kẹ́ wá sí jẹ́ èyí jákujàku tẹ́lẹ̀ wọ́n jẹ́ èyàn àtọ́tẹ́lẹ̀ àdógúnlẹ̀ apínú méjì ìwà àbàjẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó ti darapọ̀ mọ́ ìjọ Ahmadiyya kò yẹ ká tó lè máa bá irú àwọn ìwà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ mọ́. बाज़ दफ़ा फसाद पैदा करने वाले लोग कोई ऐसी बात कर देते हैं जिससे इंसान को गुस्सा आ जाता है. Et ceux qui aiment faire des querelles, des bagarres, il y a des fois ils arrivent à dire certaines choses que ça ne plaît pas, c'est-à-dire à d'autres. Alors il faut vraiment prendre beaucoup de précautions. Kẹ́sì mọ̀ pé ẹ̀yin tẹ́ ń lógún lẹ̀ tẹ́ ń lọ́tẹ́lẹ̀ tẹ́ níwà dáadáa lọ́wọ́ yìí kẹ́ mọ̀ pé irú wà bẹ́ẹ̀ kì í ṣe déédéé fún pípọ̀ ènìyàn kẹ́sì gbogbo agbára irú wà bẹ́ẹ̀ gbogbo àwọn mùsùlùmí ẹ̀dá pẹ̀lú ájú rẹ̀. लेकिन आप कभी भी ऐसे फसाद पैदा करने वालों या मुखालफिन की बातों की परवाह न करें. Vous ne devez jamais, c'est-à-dire entrer dans des désordres, des querelles que les autres veulent toujours s'aimer. Vous ne devez jamais vous mettre en colère, ce n'est pas bon. Wọ́n ní wí àgbọ̀dọ̀ máa bínú sí èyàn a máa ní sùúrù ní gbogbo bí àwọn ẹni tí wọ́n ń bà kéjẹ́
tí wọ́n ń dógúnlẹ̀ tí wọ́n ń dọ́dẹ́lẹ̀ ẹ dákun ẹ má jẹ́ kí wọ́n máa bá wa ná irú àwọn èèyàn bẹ́ẹ̀ ká má máa bá wọn gbé pọ̀. बल्कि हमेशा कुरानी हुक्म के मुताबिक अगर ऐसी बातें सुने तो मुंह परे करके गुजर जाया करें और परवाह न किया करें. Quand vous voyez il y a des gens qui sont en train de comploter quelque chose, ils sont en train de s'aimer les désordres de la guerre, si vous êtes en train de passer par là, tourne votre visage à côté, fait comme je dirais vous n'avez rien vu et rien entendu. àní tẹ bá ti rí àwọn ìjọ tó ṣe pé irú kádógúnlẹ̀ kádọ́ta ẹ̀lẹ̀ káwọn bàǹkì jẹ́ tẹ bá ti rí wọn ẹ máa mójúkò lẹ́gbọ̀n ẹsẹ̀ ẹ̀gbọ́n bẹ̀ ẹ máa mójúkò lẹ́gbọ̀n ẹ̀gbọ́n wò wọ́n kẹ́ máa fi eré kọjá yín ẹ má ṣe bá wọn tó pé ẹ má ṣe dúró bẹ̀ ẹ máa kọjá yín lọ ní ẹ má wò bẹ̀. यही आला अखलाक हैं जो एक अहमदी में होने चाहिए. C'est ça, c'est qu'il faut que, c'est ça qui vous fera, c'est ça qui vous aide, qui va vous aider à devenir un bon musulman, un bon Ahmadi, quand vous allez éviter toujours des mauvaises choses qui peuvent toujours abîmer votre foi. gbogbo irú àwọn bẹ́ẹ̀ ìwà bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ bá ti lè dúrẹ̀ irú ìwà tí máa bọ̀ kèyìn nínú jẹ́ tí ó ṣe pé bọ́ bá kó sínú ọ̀kẹ́ wa ọ̀kẹ́ ó lè gbogbo tó ṣe pé òní tó kẹ̀ ṣe bàbá ti lè mójúkò la mọ́kẹ́kọ̀ọ́ bí irun ìwà bẹ́ẹ̀ àti di mùsùlùmí lọ́jẹ́ mùsùlùmí lọ́mọ́. यही आला किस्म की बातें हैं जिनके करने का हमें अल्लाह ताला ने हुक्म दिया है. C'est ça, les instructions, l'ordre que nous avons reçu de la part d'Allah pour que nous soyons un exemple et s'aimer toujours ce qu'il y a du bon et éviter le mal. wọ́n ní olè ní àwọn òfin tá a gbà láti ọ̀dọ̀ ọlọ́run ọba wa tó ti ṣẹ̀dá wa ìyẹn ni pé gbogbo wa ká ju ìwà ọ̀tẹ́lẹ̀ ìwà ìbàjẹ́lẹ̀ ká sì mú ọ̀nà tọ́tọ́. तो यही इबादत के तरीके और आला अखलाक हैं जो हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम अपनी उम्मत में देखना चाहते थे. Et ça, les bonnes manières, les bonnes qualités que le saint prophète Mohammed sallallahu alayhi wa sallam nous a enseignées par la pratique. wọ́n ní irú ìwà dáadáa bẹ́ẹ̀ ni òjíṣẹ́lá Muhammad fi lélẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa láti lè tẹ̀lé. और इन्हीं को जारी करने के लिए राइज करने के लिए हज़रत मसीह मऊद अलैहिस्सलातु वस्सलाम को अल्लाह ताला ने भेजा है. C'est ça, les enseignements que Allah Ta'ala a envoyés encore une fois à travers l'imam Mahdi alayhi salatu wassalam, tout juste pour nous rappeler tout ce que le saint prophète Mohammed sallam a eu à nous dire avant. òun náà irú iṣẹ́ bẹ́ẹ̀ náà ni màdí ọ̀hún náà mú wá láti fi ṣèlétí fún gbogbo àwọn jàmá mùsùlùmí pé gẹ́gẹ́ bí àná Muhammad ti ṣe kọjá nígbà pé fún àwọn retí fún wa àwa náà ká lè fẹsẹ̀ lé irú ẹsẹ̀ ìpàṣẹ tàbí Muhammad tó tẹ̀lé àwa náà tá a jẹ́ mùsùlùmí ká máa barú ọ̀nì bẹ́ẹ̀. आला अखलाक के साथ अहमदियत का एक तुर्रा इम्तियाज़ इंसानियत की खिदमत भी है, जिसके लिए इस मुल्क में भी अब एक स्कीम के तहत कुछ अस्पताल खोले गए हैं और डिस्पेंसरियां भी खोली जाएंगी इंशाल्लाह और स्कूल भी खोले जाएंगे. Sa sainteté le calife dit, ce n'est pas seulement la foi en croyant dans Allah et son prophète, nous ne devons jamais oublier aussi qu'à côté il y a le service à l'humanité. C'est pour ça que dans le monde entier, la Jamaat islamique Ahmadiyya est en train de mener des grands efforts. Nous avons des grands programmes, des programmes pour les constructions des hôpitaux, des écoles et aider les pauvres et l'humanité. Et là, il y a une partie du travail qui a été déjà faite, que nous sommes en train de faire et que nous comptons faire demain. wọ́n ní lẹ́yìn ìgbàta kí lọ dé ṣáájú àbájẹ́ ìwà ọ̀tẹ̀ ìwà jákujàku tá a gbé gbogbo ẹ̀dùn sílẹ̀ káwọn àlejò jẹ́ ọdún ṣẹ́gun ìrìnlọ́wọ́ tó àwọn tókù díẹ̀ káàtó ká máa rẹ àgbáńlá ayé lọ́wọ́ àwọn jàmá lọ́wọ́ ilé ìdòtó ní kíkọ́ ilé ẹ̀kọ́ ilé ìkébé ìbéèrè tí wọ́n máa jẹ́ ìké ìlọsíwájú fún gbogbo àwọn tí wọ́n máa jẹ́ ìké dáadáa fún ìké ìṣẹ̀lí ọyẹ kí ká máa rẹ àwọn ọlọ́wọ́ ìpàdé. ऑलरेडी है लेकिन उनके ही म्यूनसिपैलिटी में. नारे तकबीर! Allahu Akbar! नारे तकबीर! Allahu Akbar! नारे तकबीर! Allahu Akbar! इस्लाम अहमदिया! Zindabad! इस्लाम अहमदिया! Zindabad! मोहम्मद रसूलुल्लाह Sallallahu alayhi wa sallam. इसी खिदमत के जज्बे के तहत इंशाअल्लाह ताला पराको में एक अस्पताल का क़याम भी अमल में आएगा, जिसकी अभी आज मैं बुनियाद रख के आया हूँ. Sa sainteté, le cinquième calife dit, tout ça là m'a amené ici, le service à l'humanité, pour faire une évaluation de nos activités dans les domaines religieux et social. Et aujourd'hui, par la grâce d'Allah,
je viens de faire la pose de la première pierre pour la construction d'un grand hôpital à Parakou pour la Jamaat Islamique Ahmadiyya qui sera réalisé très bientôt, Inch'Allah. Àlífà wa bàbá wa àgbà tó wá láti ìlú London fi wá sí ìlú Benin. Lẹ́yìn ìgbà tó wá ṣe àbẹ̀wò tó gbọ́ àwọn ètò gẹ́gẹ́ bá ṣe ń gbọ́sí fún Ọlọ́run wa pé lẹ́yìn ìgbà náà ó tó wá fún ìrànlọ́wọ́ ti àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Ó ní Ọlọ́run ọ̀pọ̀ lánàá òun fi òkúta àkọ́kọ́ nílé lòtó nílé ìwòsàn lábú ti Parakou òun fi lélẹ̀ lánàá ní ìlú Parakou. Nare takbir. Allahu Akbar. Nare takbir. Allahu Akbar. Zindabad. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. मेयर साहब ने अभी अपनी तकरीर में कहा है कि डिस्पेंसरियों और स्कूलों का क़याम भी इस इलाके में किया जाए, तो उनको मैं बताता हूँ कि इंशाअल्लाह अस्पताल के खुलने के साथ यहाँ और डिस्पेंसरियाँ भी छोटे छोटे इलाकों में, दूर दराज इलाकों में खोली जाएंगी, और मैं मशवरा करूँगा डॉक्टरों से, अगर उससे पहले भी मुमकिन हुआ तो हो सकता है कि पहले भी खोल ली जाएँ। Sa Sainteté, le calife vous annonce sa bonne nouvelle, or vous les habitants du département de Colline, que le maire, votre maire qui est là, de Ouessé, il vient de faire une demande solennelle à sa Sainteté, le 5e calife, qu'il veut, et comme la Jamaat est en train d'évoluer dans le domaine social et humanitaire ici au Bénin, il a demandé que la Jamaat l'aide pour que nous puissions construire des dispensaires et des écoles ici. Sa Sainteté vient d'annoncer, Inch'Allah, un vaste projet sera mis en place pour l'ouverture de plusieurs dispensaires et plusieurs écoles dans les départements de Colline. Allez, takbir. Islam Ahmadiyya. Islam Ahmadiyya. Muhammad Rasulullah. Et il dit peut-être ça peut être aussi avec le consentement du médecin et de nos docteurs, peut-être ça peut être aussi avant la construction de l'hôpital de Parakou. Allahu Akbar. Wani Halifa wa bàbá wa àgbà Halifa ẹ̀ka àrùntó dúró. Wọ́n ní bí Ọlọ́run ọba ọba bọ̀ lórúkọ jàmá lórúkọ Ọlọ́run ọba pẹ̀lú mẹ́wàá tí ń bẹ níkàlẹ̀ tí pẹ̀lú àwọn olùwòsàn dókítà tí wọ́n bá kú ìyọ̀dá bọ́lá ọba ọba bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn kéékèèké tó ti pé ní ìpínlẹ̀ Òkúta wa bí yóò máa ṣẹlẹ̀ ilé ẹ̀kọ́ bí ilé kéwú àti ilé ìwé yóò máa ṣẹlẹ̀ láti ọwọ́ ìjọ Ahmadiyya nílẹ̀ Korean ń bì yìí. Olóòlè ṣe é ṣe kí ètò náà wọ́n jẹ́ ṣíṣe kí wọ́n tó kọ́ ilé ìlú tó Parakou, ó lè jẹ́ ṣíṣe tó ti jẹ́ ṣíṣe ti Àmì látọ̀ ṣe ti Parakou. इसके अलावा इंशाअल्लाह ताला प्राइमरी स्कूल भी खोले जाएंगे और उम्मीद है जल्दी शुरू कर दिए जाएंगे, क्योंकि जमात अहमदिया की ये ख़ास वस्फ़ है और इसी खिदमत पर मामूर रही है, बड़े अरसे से अफ्रीका में है कर रही है ये खिदमत कि अफ्रीका के ममालिक में स्कूल खोले जाएँ, और इसके तहत मैं उम्मीद करता हूँ कि 1 साल के अंदर अंदर यहाँ भी कोई ना कोई स्कूल शुरू हो जाएगा। Sainteté le calife dit, vous savez, la Jamaat Islamique Ahmadiyya, nous avons toujours l'habitude de dire, il n'y a pas d'amour de Dieu sans l'amour pour l'humanité. Comment peut-on prêcher une religion quand il y a des gens qui sont en train de souffrir et de mourir? Comment peut-on prêcher une religion quand les gens n'ont même pas une bonne éducation? Comment faire pour leur donner tout ça? C'est pour ça que la Jamaat Islamique Ahmadiyya, nous nous engageons beaucoup dans un vaste projet de construction des hôpitaux et des écoles un peu partout. Inch'Allah, priez pour nous, pour que dans cette année même, l'an 2004, nous puissions démarrer tous ces projets-là. Inch'Allah. Allez, takbir. Halifa wa sọ báyìí pé a lè máa sọ̀rọ̀ Ọlọ́run ọba, a lè máa ṣe wàásù, a lè máa ṣe wáàsí fáwọn èèyàn. Nígbà tó ti bẹ́ẹ̀ ti ń fa àwọn òkè, ìyà ń jẹ wọ́n, wọn ò ráṣọ wọ̀, wọn ò rílé gbé, wọn ò rílé ìwòsàn, wọn ò rílé ẹ̀kọ́. Àti wọn sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn. Ó yẹ ká lè fún àwọn èèyàn ní ìfọkànbalẹ̀, ìfarabalẹ̀, ìtutù, ìgbélé ayé dáadáa. Nígbà tí bá bá sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, wọ́n ní láti gbọ́. Nígbà tí ilé ẹ̀kọ́ sí, ilé ìwòsàn ò sí, gbogbo ẹ̀ jẹ wá níyà. Àti wọn sọ̀rọ̀ Ọlọ́run ọba. Àìrí pé láti fi jọ́sìn Ọlọ́run ọba yóò máa lágbára fún wa. Ọlọ́run ọba pápọ̀. Gbogbo jàmá ẹ máa ṣàdúrà fún àwọn, ẹ máa ṣàdúrà fún ìjọ Ahmadiyya.
ní ọkùnrin àti lóbìnrin kí ọlọ́run bá ó lè rìn wọ́n lọ́wọ́ nípa iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe láàrin ọdún yìí èmi ní káàtà ń bá lọ yìí tó lọ́ọ̀ bá ọba kọ̀ ó tó parí á máa rí àwọn àpẹẹrẹ. तालीम हासिल करना हमारे बच्चों का हक है और इसके लिए जितनी ज़्यादा कोशिश की जाए वो कम है। इसलिए मैं वालिदैन से भी कहता हूँ, माओं से भी और बापों से भी, चाहे वो पढ़े हुए हैं या अनपढ़ हैं, कि अपने बच्चों की तालीम की तरफ बहुत तवज्जो दें, क्योंकि आइंदा तालीम के बगैर गुजारा नहीं। Je fais un appel solennel à tous les parents d'envoyer les enfants, les petits enfants à l'école. Parce que sans une bonne éducation, vous n'avez pas votre place dans ce monde où nous vivons actuellement. Envoyez vos enfants, il faut leur donner vraiment une bonne éducation pour que demain, votre enfant puisse trouver leur place. C'est pour ça que la Jamaat Islamique Ahmadiyya va vous aider en construisant des écoles et des centres de santé pour vous tous, sans distinction de race ni de religion. C'est pour tout le monde. Ní ọ̀gbẹ̀rẹ̀ àti lóbìnrin lẹ́yìn àwọn ọmọ wa ká fún wọn ní ẹ̀kọ́ ká máa kó wọn sílé ẹ̀kọ́ ilé kéwú ilé ìwé ilé ìwòsàn tó máa bẹ bàbá lálàáfíà kí wọ́n máa wò wá sẹ̀ á sì mọ gẹ́gẹ́ bá ń ṣe ń jọ́sìn ká kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ ẹ̀kọ́ tó ti bẹ́ẹ̀ kọ́ tó rẹwà gẹ́gẹ́ bí ànábì wa Muhammad ó ṣe pa á láṣẹ ká ṣe é bẹ́ẹ̀ ni kọ́nà ọ̀rọ̀ bá pọ̀ gbogbo ẹ̀ yóò jẹ́ ṣíṣe láìpẹ́ ọjọ́. बच्चे सिर्फ इसलिए नहीं होने चाहिए कि ये ना समझें कि बड़े होकर हमारा हाथ बटाएंगे, हमारे फार्मिंग में हमारी मदद करेंगे या हमारे काम में हमारी मदद करेंगे, बल्कि बच्चों का हक अदा करने का तरीक़ ये है कि उनकी सही तरबियत करें और उनकी तालीम की तरफ तवज्जो दें। Nous ne pouvons jamais penser que nos enfants deviendront des bons enfants sans une bonne éducation. Si nos enfants n'ont pas une bonne éducation, comment vous pouvez attendre que son comportement sera bon dans la société, dans l'environnement? Parce que l'État aussi veut des gens bien, bons et qui ont une bonne manière, une bonne éducation pour que les désordres, pour que les problèmes ne doivent pas s'installer parmi la population. C'est très important que l'éducation doit faire partie, c'est obligatoire maintenant, c'est une obligation de donner au moins une bonne éducation à tous nos enfants. Nos parents doivent pouvoir surveiller ça de très près. Wọ́n ní ọdún kíláàsì gẹ́gẹ́ bí fún àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀. Bàbá fún àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀. Báwo la ṣe lè ní àǹfààní wọn jẹ? Báwo la ṣe lè ní èrè jẹ? Nígbà tó wọ́n ṣe láàrin àìjọ, láàrin ìlú, láàrin orílẹ̀-èdè. Ọmọ bá ṣe ń gbègbè sí àwùjọ, ọmọ bá ṣe ń gbègbè sí láàrin jàmá. Ọmọ bá yẹ kéèyàn ṣe sọ̀rọ̀ fẹ́ tó jù lọ. Ọmọ yẹ kó ṣe lè ṣiṣẹ́. Bàbá fún wọn nírú ẹ̀kọ́ báyìí, èyí ní alẹ́ ayé rù. Ọ̀gbẹ́ni tó jù lọ báyẹ̀ kó ọ̀rẹ́ ṣẹ́ tó lè yìí, báyẹ̀ kó ọ̀rẹ́ ṣẹ́ tó lè yìí, pẹ́lẹ́ yìí, àyè rẹ̀ ní ọmọ ayé ń gbé láti ṣe mọ́mù, bẹ́ẹ̀ni tó rí lọ́rẹ̀ mú. Àwọn àfún ọlẹ́kọ̀ọ́ jù láti kékeré. Nítorí èdè èyí, ọwọ́ tẹ ọwọ́ ìkọ̀ọ̀kẹ́, òbí kọ̀ọ̀kẹ́, ó fún ọmọ rẹ̀ ní ẹ̀kọ́ ìjìnlẹ̀, ẹ̀kọ́ tó rẹwà. अपनी माली मजबूरी की वजह से वालिदैन अपने बच्चों को स्कूल में पढ़ाई हासिल करने से न रोकें। अगर माली कमज़ोरी की वजह से बच्चे तालीम हासिल नहीं कर रहे तो मुझे बताएं, इंशाअल्लाह ताला कोई बच्चा इस वजह से तालीम से महरूम नहीं रहेगा। Chère population et département des collines et des environs, je voudrais que le problème d'argent ne doit jamais vous poser pour envoyer vos enfants à l'école, pour avoir une bonne éducation. Si vous avez des problèmes pour pouvoir faire poursuivre l'éducation de vos enfants, informez-moi, écrivez-moi. Je ferai tout pour vous aider, mais vos enfants ne doivent pas rester à la maison parce que vous n'avez pas d'argent pour qu'ils puissent poursuivre ces éducations académiques. Allahu Akbar. Nare takbir. Islam Ahmadiyya. Muhammadu Rasulullah. Halifatu Wakaru. Ọlọ́run pé ẹ̀yin òbí ọmọ. Ẹ dákun ẹ má ṣe jẹ́ pé kó ní jẹ́ torí owó ni àwọn ọmọ òní lọ ní ẹ̀kọ́. Ó ní bọ́bá rí bẹ̀. Tó bá ṣe pé torí owó làwọn ọmọ òní ní ẹ̀kọ́ ìjìnlẹ̀. Ó ní ẹ kọ̀wé sí òun. Ẹ kọ̀wé léṣẹ́ sí òun pé owó ní jẹ́ ní àmì òbí jẹ́ káwọn ọmọ ilé lọ ní ẹ̀kọ́. Ẹ jẹ́ kí òun ọgbọ́ nípa ẹ̀. Ìrìnlọ́wọ́ tó òun bá lè ṣe fún yín, òun ó ṣe fún yín.
nítorí pé káwọn ọmọ wa lè ní ẹ̀kọ́ ìjìnlẹ̀. इस इलाके में, इस गांव में या कस्बे में जहां ना पानी की सहूलत है, ना बिजली की सहूलत है और शायद तालीम की भी पूरी तरह सहूलत नहीं हो, मैं चाहता हूं कि यहाँ के बच्चे इतना पढ़ लिख जाएं कि इस मुल्क के सबसे ज़्यादा पढ़े लिखे बच्चों में शुमार हों और कौम के लीडर बन सकें। Je sais que vous n'avez pas d'électricité, vous n'avez pas des facilités de l'eau courante comme les autres qui vivent dans des grandes villes avec toutes les facilités. Mais croyez-moi, je vous dis, je voudrais que vos enfants ici soient parmi les enfants les plus haut placés dans ces pays-là avec une bonne éducation. Qu'Allah fasse que nous allons prendre en compte l'éducation, que nous puissions trouver des gens les plus éduqués dans ces pays-là, que ça puisse sortir d'ici, dans ce département et dans ces environs. Nínú ẹgbẹ́ ta wà ní òsínlẹ̀ ìjọba bẹ́ẹ̀ ni ẹni ẹ̀rọ tó mọ́ òsí fúnra gẹ́gẹ́ bí àwọn ìlú ńláńlá ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà ká gbìyànjú ká ṣe gbogbo agbára ká fún àwọn ọmọ ká fi àwọn ọmọ sí ẹ̀kọ́ ká lè rí àwọn èèyàn ńláńlá tí wọ́n jẹ́ èèyàn pàtàkì fún gùrẹ́mà ní orílẹ̀-èdè gẹ́gẹ́ bí àwọn mìíràn àwọn gẹ̀ẹ́sẹ̀ kí àwọn ọmọ wa tí wọ́n lè jáde èèyàn ńlá kí ọlọ́ọ̀bá kọ́ọ̀rẹ́ ìwọ̀kẹ́ wá ṣe. इस इलाके के लोगों में यकीनन फरासत है और एक दिलों में एक रोशनी है जिसकी वजह से उनको अहमदियत को कबूल करने की तौफीक मिली। इसलिए ज़रूरी है कि आइंदा नस्लों में इसको पैदा करने के लिए मज़ीद चमकाएँ और तालीम इसके लिए एक बेहतरीन ज़रिया है। Je vous vois en vous qu'effectivement vous êtes des gens sincères, vous avez de l'amour. Je vous vois sur vos visages, il y a des visages qui sont vraiment rayonnants. Et c'est pour ça que Allah Ta'ala vous a accepté pour pratiquer, pour accepter et pratiquer une communauté qui fera la fierté de la religion de Muhammad sallallahu alayhi wa sallam. Alors je voudrais que vous puissiez poursuivre cette bonne volonté, cette sincérité, cet amour que vous avez pour la religion de Muhammad sallallahu alayhi wa sallam à vos enfants, à votre génération qui viendront futures. Tí wọ́n lè rí ẹ̀kọ́ tó jinlẹ̀ ká lè fi gbé àṣeyọrí nípa ti ẹ̀sìn ti òjíṣẹ́ ńlá Muhammad. इसलिए मेरी आप लोगों से यही दरख्वास्त है कि अपने बच्चों की सलाहियतों को ज़ाया ना करें, क्योंकि अगर आपने इन सलाहियतों को ज़ाया कर दिया तो एक नस्ल को भी बर्बाद करने वाले होंगे और जो अपनी नस्लों की सही तरह हिफाजत नहीं करता, अल्लाह ताला कहता है वो भी पूछा भी जाएगा, मरने के बाद भी पूछा जाएगा कि क्यों तुमने अपनी नस्लों की सही हिफाजत नहीं की। Ceux qui n'ont pas l'habitude de donner une importance à l'éducation à leurs enfants, vous êtes en train de détruire toute une génération, petit à petit, avec vos propres mains. Et celui qui ne donne pas une importance à sa génération future, soyez sûr que vous aurez des comptes à rendre devant Dieu demain. Parce que vous aussi, vous avez eu à donner votre participation pour que cette génération future soit détruite. Alors donnez une bonne éducation à vos enfants pour que la génération future soit une génération brillante. Wọ́n ní àwọn tí wọ́n ń ṣe ẹ̀kọ́ ní pàtàkì fún àwọn ọmọ. Àwọn irú èyí bẹ́ẹ̀ kí wọ́n máa mọ̀ dájú pé wọ́n ba ilé ayé àwọn ọmọ tí pọ̀ wá wájú wọ́n ti balẹ̀ àwọn ilé ayé wọn jẹ́. Ẹnìkọ̀ọ̀kan wá sì ní láti ṣe ìrànlọ́wọ́ ilé ayé tí tó pọ̀ wá ní ti dáadáa. Báwọn ọmọ ọ̀bá sì ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ tó dáa. Torí bí àwọn ni wọ́n jẹ́ ìyí wa. Báwa bá ti kẹ̀yìn dàtí, bàbá fún wọn ní ẹ̀kọ́ ìjìnlẹ̀, wọn ò ní ṣe ohun tó dá ní ayé. Wọn ọ̀bá sì ti ṣe ohun tó dá lórí ayé, àwọn náà àti dábọ̀ sáàjà fún ọlọ́wọ́ bá. औरतों को भी मैं ये कहना चाहता हूँ कि बावजूद इसके कि उनमें तालीम की कमी है और घरेलू मसरूफियात हैं, अल्लाह ताला की इबादत की तरफ ख़ास तवज्जो दें और अपने बच्चों को भी इस तरफ लगाएं
कि वो भी बाकायदा नमाज़ें पढ़ने वाले हों, क्योंकि घर की तरबियत करना औरत का फ़र्ज़ है। Je vais faire une demande solennelle à toutes les femmes, les lieutenants qui sont de l'autre côté. Vous qui ont beaucoup de préoccupations ménagères, ça on est sûr et certain. Mais donnez une importance aussi à la prière 5 fois par jour dans votre maison. C'est ça qui vous aidera pour que vous puissiez bâtir un monde meilleur, vous et vos enfants, et leur donner une meilleure éducation. Et vous devez implorer Allah beaucoup pour ça. ó ní ọ̀dọ́wọ́ yín ó ti túláàsì ó ti dédé ní ẹnìkọ̀ọ̀kan yín lérí pé ìrun wákàtí márùn-ún ẹ ṣe ní túláàsì fúnra yín ẹ gbọ́dọ̀ ju ìrun náà lẹ̀ ẹ̀kọ́ àwọn ọmọ yín ó sì ṣe pàtàkì gẹ́gẹ́ fún àwọn ọmọ yín ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ òun náà ló lè mú yín wá níbi ilé ayé rere pẹ̀lú àlùkìyámà kẹ́lẹ̀ jèrè jùlọ. आखिर में मैं सिर्फ ये कहना चाहता हूँ कि जिस प्यार और खलूस से आप लोग यहाँ इकट्ठे हुए हैं उसका मैं बहुत बहुत ममनून हूँ और शुक्रिया अदा करता हूँ। En dernier mot, mon dernier mot, c'est de vous remercier pour tous ceux qui ont eu à montrer de la patience, à m'attendre, à m'écouter, qu'Allah vous récompense au centuple pour tous. Vous ne serez pas lésés. Allah vous aidera et Allah va vous récompenser au centuple. Nípa kí dúdú dádúró di òun látàárọ̀ ẹ kú sùúrù ẹ kú ìfaradà ẹ ń bẹ ní òòrùn ẹ ń bẹ ní òǹgbẹ ẹ ń bẹ ní ebi pẹ̀lú bẹ̀nẹ̀ ẹ sì dúró títí òun fi dé gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ bẹ̀ ọlọ́run bá dákun wọ́n ju ẹnìkọ̀ọ̀kan yín. Nàrẹ́ takbir! Nàrẹ́ takbir! Islam Ahmadiyya! Islam Ahmadiyya! Muhammadu Rasulullah! आपका यहाँ इकट्ठे होना और खिलाफत से मोहब्बत महज अल्लाह ताला की खातिर है। अल्लाह ताला आपको इसकी बेहतरीन जज़ा दे। Vous vous êtes réunis parce que vous avez l'amour pour la religion d'Allah. Vous vous êtes réunis parce que vous avez voulu voir le calife lui-même. Voici le calife, il est devant vous maintenant. Regardez-le très bien. C'est pour ça que vous vous êtes déplacés. Alors sachez que Allah vous récompensera au centuple. Mes prières sont avec vous. Islam Ahmadiyya! Islam Ahmadiyya! Muhammadu Rasulullah! Wọ́n ní ẹgbà kú eríire lọ́lẹ̀ kejì nítorí pé ẹ máa gbórúkọ Khalifa. Sálọ́rì nínú wa. Eríire ńláńlá lọ́jọ́ fún wa lónìí. Ẹ ń gbórúkọ Khalifa ní ẹ̀sì rírí. Òun lè lọ́wọ́ àfọwọ́ kẹ nìkan kí yín lòdì báyìí. Ẹ bá a lọ́wọ́, ẹ bá a sọ̀rọ̀, ẹ bá a jẹun lòdì báyìí. A dúpẹ́ lọ́dọ̀ ọlọ́wọ́ wa, ẹ gbọ́dọ̀ ọba tóbi. आपको और आपकी नस्लों को इस प्यार और मोहब्बत में बढ़ाता चला जाए। Qu'Allah fasse que votre amour entre vous-même, votre amour que vous avez pour nous, continue à grandir. Wọ́n ní kí ọlọ́ọ̀bà tó jẹ́ ìfẹ́ ta ní sí òun pẹ̀lú ìfẹ́ ta ní sí ta ní láàrin ara wa. Ọlọ́ọ̀bà tó jẹ́ kí ìfẹ́ nì wọ́n dàgbà jù bẹ́ẹ̀ lọ. अल्लाह ताला आपको हमेशा अपनी हिफाजत में रखे और हर शर और हर परेशानी से महफूज रखे। आमीन। Qu'Allah continue à vous protéger, que la protection d'Allah soit sur vous tous. Que la protection d'Allah soit sur vous tous. Qu'Allah continue à vous protéger contre les problèmes, les malheurs, les difficultés, les problèmes de santé, tous les problèmes du monde. Allah Ta'ala continue à vous protéger contre tout ça. Et en cas il y a des soucis, Allah Ta'ala vous aidera à régler tous ces problèmes-là. Et Allah Ta'ala fera que la lumière divine continuera à jaillir sur vous, votre génération, et tous ceux qui sont là, ceux qui ne sont pas là aussi. Àmín. Àníbàwá ní òun kí wa púpọ̀, òun tó kí wa lẹ́ẹ̀kẹ́ sí ọlọ́run ọba tó jẹ́ ìmọ́lẹ̀ tí ọlọ́run ọba ẹ̀sìn tí ọlọ́run ọba ìfẹ́ ọlọ́run ọba kọ́ máa rọ̀ ìkẹ́ ọlọ́run ọba òjò ìkẹ́ ọlọ́run ọba kọ́ máa rọ̀ ní ẹ̀kọ̀ọ̀kẹ́ wa lẹ́yìn kọ́ máa rọ̀ láàrin ìlú wa láàrin orílẹ̀-èdè wa ó fi kárí àgbáńlá ayé pátá kí ọlọ́run ọba kọ́ jẹ́ ìkẹ́ kọ́ máa gbẹ pẹ̀lú ẹ̀kọ̀ọ̀kẹ́ wa. अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातहू। Assalamu alaikum wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.